Jesus fed 5,000 people. Last bread, to pull our Jesus. Wow. Last bread, to pull the leg. But if I don't do that, but Jesus made the last supper. What told you bread? Could you carry? When you tell me to bread, then they lie. I told you bread. Oh, my tea, yes, you. Yes, oh, my, you're going to get it. Oh, my, yeah, you church, you must see that. So si babe no afuti be na de bread si o de si fresh o yes wa okay ben ba ni babe tu kuro ni church o lo si pasha o lo 17th century ni pasha ben assisting the kids ben is ben aboro mi oye o awonje wa awonje wa se ni gba ti e ba gba gba ti wa gbe o ko nbe lo si Barnabas o ko sinu babe oni bi kan ti arakunrin kan ti bere lowo arakunrin to n gbe bread kiri oni ijejo e se kilo wa na poti arakunrin na si dalo oni wara lasan ni mo fo 30 bread ni alagba bawo le yin se loke bawo le do yin we he ye connection awolo mi oye yin mo je mi gbadu aso olorun pe mo ni lo bread bẹẹni ọwọ àwọn àgbà wòlí ló ti wá nígbà tó dé nàìjíríà ṣẹjà ń bẹ ní alàgbà ẹni pé ṣẹjà ń bẹ ọwọ ṣẹjà ṣe aláṣọ bẹẹni ọgbọnyin ọgbọnyin ẹni pé ní okòwò wọn jù èyí ló lé lẹta 17,400 tó rún báyìí 17,400 bread of life re te ba ti get a low for life bene sa bene e bi o tu pa ni ko rin lo jare e ba ni lo jare e ma lo re o le wa sa ne ki lo ma wa sa de Hallelujah.